Omolafe ọlọ́jọ́ bí o Ire-Ayomide onímọ̀ lọ́jọ́ bí rẹ̀ o ìyá Látìfù ni mo ń kí wẹ́nì tẹ́ wẹ́nì tí láyé o ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ojú tó lọ́mọ rí tí ó ṣílẹ̀kùn sílẹ̀ gbàyàwó ńṣe ló yẹ kí a dúpẹ́ lọ́wọ́ ọba wọléwọlé tí ń wọnú ọpọlọ tó dá wa sí látọjọ́ tí wọ́n ti bí ní sáyé. Omolafe Ire-Ayomide ọlọ́jọ́ òbí òní ọ̀rọ̀ rẹ̀ tó pẹ́ ọjọ́ àmì ní November 11 ẹ̀rín nǹkan ní ire mo ní kí ire gbogbo máa bá ọ gbé títí dọjọ́ ayé gbogbo. ìyá Látìfù àánú olúwa pọ̀ ń kọ́ Omolafe Ire-Ayomide ọlọ́jọ́ òbí òní many happy returns. Nkọ́kọ́ ò ní ṣe ẹ́ o nkọ́kọ́ ò ní ṣàmì rẹ̀ Ire-Ayomide. ìyá olúwa dá yìí sí orí á dá ọ sí kúrò lọ́wọ́ àwọn abínú ẹni. ìyá akóredé mi ọ̀wọ́n ogbó láéláé ló kó ẹ̀dán. àgbo ewu ni tọrẹ àdàgbà yọmọ ní tó ṣe Ire-Ayomide wà á dàgbàdàgbà nílẹ̀ yìí ò ní dàgbà àyà. ẹ̀rín iléyá o mo ní ìpínlẹ̀ Kwara lèmi ń lọ lọ́wọ́lọ́wọ́ ọmọ ẹlẹ́rìn mọ́sà. ọmọ eléwé ládọ́gba ọmọ àṣàjà ní pópó lé Erinmoje nìyàn ọmọ Fọlẹ́rìn. ẹ̀yin lọmọdé lóṣùlù mo gbé lọ ra bàtà. bàbá yín ń èèyàn bíi mẹ́ka méjì bí wọ́n ṣe ń bàdàn bẹ́ẹ̀ náà ni wọ́n ń wọ̀ yọ. bí bàbá yín ṣe ń ará ilé ló ṣe ń ará oko. Erinmoje nìyàn ọmọ sàájà. ẹ̀yin lọmọ pẹ́ ẹnìkan ò jọ ìmọ̀ràn ẹnìkan ò jọ bọ̀rọ̀. ìmọ̀ràn tá a bá nìkan gba orí àsán ní jálé. ìmọ̀ràn tá a bá di ìjọba gẹ́gẹ́ ní gún. Omolafe Ire-Ayomide o. àfijú makeup artist àti ẹ́jẹ̀ǹtì tí mo lè fògùn ẹ̀gbà rí. wágun wọ́n ní kí ẹ má máa wẹ̀rìn lọ sójú ogun. wọ́n ní bí ẹ bá fẹ́ wẹ̀rìn lọ sójú ogun. kí wọ́n tọ́jú akóyidẹ kí wọ́n tọ́jú ìbọn ẹ̀tù àjípẹ̀rin kí wọ́n tọ́jú ọkà bàbà. wọ́n ní ẹni Erinmoje bàtà lọ́fà tí ò bá kú. tó bá dọjọ́ méje wọ́n ní kó máa forí wọ́wé lọ bí iṣu. ẹni ọkùnrin ilé yín bá fọwọ́ bà tí ò bá lóyún. a jẹ́ wípé ọmọ tán nínú olúwa rẹ ni. àní mo ní gbogbo November 11 lọ́jọ́ bí rẹ o. Ìsà Èkìtì yá nílé ọkọ rẹ. àwọn ọlọ́mọ Ìsà Èkìtì ọmọ akin ilé ọdún sẹ̀. ògbó kòkòkò tán tó dé ìlú sẹ̀ lọ́gbìn lùgbé ajẹ́. àdàbàlùkù sí ló bá lórí igi lọ́jà odò lọ́jọ́ sí kọ́pọ̀ gba ọdẹ sí. ẹni mọ̀ títa lùbẹ̀ ta ogún ìbọn. àrèmọ̀ títa lùbẹ̀ ta èjì àkọ́fà. ògbógbó kùkùkù lásán lọ́mí kejì lọ́jà odò tádàbàlùkù sí fò lọ. ọmọ òfìgbó rẹ̀ kan jinlẹ̀ òòrẹ̀ tó bá ti jinlẹ̀ nílé bàbá ẹ̀yìn ó ní ohun tí wọ́n mú ṣe. límì gbé òkè ọmọ erédè lù gbaragada ọmọ agbúre agùdì gàdà. sojú òdì ìkárí jábọ̀ òsèyàn àyàn ọmọ ògìdọ̀ ogun mọ́gàrà. ọmọ àtẹ̀wọ̀n mọ́ta nílé ọkọ̀ tó fẹ́ràn sílé bàbá. Omolafe Ire-Ayomide o wẹ́ni sunkún ọkọ wẹ́ni sunkún ọmọ. ire lójú owó ń rí ire lọ́rọ̀ rẹ̀. a máa já sí lẹ́yìn tó ń sọjọ́ bí rẹ̀ yìí. aṣọdún mọ́dún aṣoṣù mọ́ṣù àṣeyíṣẹ́ mọ́dún àṣeyíṣe púpọ̀ àṣeyíṣe rẹpẹtẹ àṣeyíṣe mi nínú ọ̀la ńlá pẹ̀lú ìdẹ̀ra o. ẹ wo Ìdòwú Iyesálẹ̀ mi kúkú ń jẹ́ Ìjẹ̀bú Waterside lè mi kúkú ti wá. ọmọ Ìwòpẹ́ àdídàgbọ̀n lè mí Ìdòwú ọmọ Ògún ń bàjọ́.